ẹ̀yin ẹlẹ́dẹ̀ tó pẹ́ mọ̀ bọ́ ẹ máa bọ̀ ìbọn ti bàkan nú wọn ikú ti pa ọ́ ẹ máa bọ̀. Abanika méjì làlágbá wọn. ọkọ lọ́wọ́ ẹ máa bọ̀ lọ́wọ́. ọ̀dọ́ ló ń bọ̀ bá ẹ̀ wádà. ewúrẹ́ ìkúsókò ìwá nǹkan jẹ ilé koko ń ta gbé. mo yìnbọn ń ní bíbá ní sinisi bíbá mo yìnbọn. òyìnbọn fún yàn ló ń wá bẹ́ẹ̀ ọkọ̀ òyìnbọn fún yàn ló ń wá bẹ́ẹ̀ ọkọ̀. ọ sì rí kó òyìnbọn fún wọn. ẹ̀yin ọdẹ ẹ̀jẹ̀ mò ń wò lẹ́yìn o dájúdájú ìbọn rẹ̀ bá o àmọ́ ẹni ọ̀hún ó dàbí ọgbọ́n ni ó ṣe bí ọkùnrin ìwàkúwàdà wa ní tí ọba sọ ẹ̀jẹ̀ wa wọn wájú ẹ̀. wàhálà ti wà o ẹ̀yin ọmọ ayé ẹ̀jẹ̀ máa lọ́lé o ká máa bá a lé tàbí ká máa lọ́lé a lè lọ́lé bẹ́ẹ̀ yẹn o a lè lọ́lé bẹ́ẹ̀ yẹn ṣé mo mọ̀ pé gbogbo ọmọ tí balógun bá kọ́ lọ sójú ogun gbogbo ẹ̀ ló gbọ́dọ̀ kó padà sílé ni láì ní ká bọ́ àlọ́lé o. kí ló ń fẹ́ ṣe báyìí. kábọ̀ kábọ̀ bàbá báwo lè ṣe báwo lè ṣe kábọ̀ bàbá báwo lè ṣe. aṣọ ògbómọ yẹn mọ ọmọ yẹn ti rìn owó ọjà tẹ̀gbá délé ẹ sọ fún Mojísọ́lá ewúrẹ́ ti kú sí sóko wá nǹkan jọ. èèwọ̀ ilé kòkó tá gbé kí ni ọwọ́ ti ẹ kọ́ ó yà yìí síta. ọ̀pàpà parada àlùbáyídà parada egungun bá wọnú àgọ́ àpàùndà bádìyẹ bá gorí àbá àpàùndà ewúrẹ́ alẹ́ olórúkọ méjì ọ̀pàpà parada ilé yá. Ẹranko ìgbẹ́ ìrìn nínú mágíjù.
bá gbà lọ dandan ni kò gbà bọ̀. ọ̀gá ọlọ́pàá gbogbo ìlú yìí ó wá síbí lánàá ó fún wa níwèé àṣẹ láti dá ẹgbẹ́ ajàjàǹgbara tiwa tó ń gbógun tiwa bàjẹ́ sílẹ̀ nílùú yìí ṣùgbọ́n lórí nǹkan méjì ni o. alákọ̀ọ́kọ́ ó ní ẹnikẹ́ni tá a bá mú ní olè a gbọ́dọ̀ ṣe ìwádìí fínífíní kárí pé olè ni ká má bàa fìyà jẹ aláìṣẹ̀. èkejì ẹ̀wẹ̀ òun ni wípé ẹni tá a mú lólè yìí a gbọ́dọ̀ fìyà jẹ o a ní láti mú wọn wá sí àgọ́ ọlọ́pàá káwọn bá lè fi ìyà tó tọ́ jẹ lábẹ́ òfin. èyí túmọ̀ sí wípé a gbọ́dọ̀ fi ya ọwọ́ wa jẹ wọ́n. bẹ́ẹ̀ ni èyí ni ìpàdé tá a ṣe o. kábíyèsí àbò owó àbò ọmọ. ẹ̀yin àgbàlú àwọn bàbá mi bọ̀ wọ́n ní ìsíndíjú ìkòrò díjú mo fẹ́ tọ̀ sódò kọ́mọ olódò má bàa fa ìtọ̀ mi mu táwa ni ọ̀wá mọ̀ wípé àìtódò tọ̀ sí ni. ẹ wo olúwa mi gbogbo ìtọ́gà ọlọ́pàá ń sọ àpò ara wọn ni ẹ ń sọ sí ọba aládé láì ṣe baálẹ̀ ìgbèríko obì kan káwọn ọ̀gá ọlọ́pàá kan máa wá dúnkòkò mọ́ ó dà ẹ tiẹ̀ wá dúró gbogbo ìpàdé tá a ti ń bá wọn ṣe bọ̀ látijọ́ yìí ń bo lọ yọrí sí òfo ọjọ́ kejì ọjà ẹ wo kábíyèsí kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. kábíyèsí o bójú òtótòde ṣe bójú tó ti lé gbogbo àwọn olè jàǹkànjàǹkàn tá a ti ń mú nínú ìlú wa yìí tá à ń fà lọ́lọ́pàá lọ́wọ́ àlọ́ wọn la rí a kì í rábọ̀ èyí tí wọ́n tiẹ̀ mú lárẹ̀sà lọ́jọ́ sí níbi tó ti ń pa èèyàn jẹ bí ẹni ń pa ẹran ṣe bí wọ́n mú wọ́n fà lọ́lọ́pàá lọ́wọ́ àlọ́ náà la rí àràbọ̀ rẹ̀ kí wá là ń bá ká tá à ń pọ́ ọlọ́pàá. gbogbo yín ni mo gbọ́ yékéyéké kí lẹ fẹ́ ká ṣe báyìí. kábíyèsí àìké mú ní gẹ̀gẹ̀ pé kó gbé tọ̀ fún èmi kò ṣeé ṣe tí n ò bá ní purọ́ ṣe rí gbogbo òfin méjèèjì tí wọ́n ní wọ́n so ẹyọ kan la gbà wọlé ń bẹ̀ bẹ́ẹ̀ ni ìkóǹkù kó jẹ́ tàpó wọn ẹ̀gbọ́ ta ni o mọ̀ wípé tá a bá mú aláìṣẹ̀ dandan ni ká wádìí ẹ̀ fínífíní àbí ká tó jẹ́ ń yà ká mọ̀ bá tẹ ẹ̀jẹ̀ aláìṣẹ̀ mọ́lẹ̀ tí ká wá tún mú wọn ká tó dorí kọ tọlọ́pàá òfin tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni o àfútù fẹ́ẹ̀ tẹ̀ pátápátá gbáà ni tá a bá gbarú ẹ̀ bí ìgbà tá a fi kólékólé sọdẹ òru ni. bẹ́ẹ̀ni. òfin ọwọ́ tiwa láàlò nílùú yìí ọlọ́pàá tí ò bá tẹ́ lọ́rùn kó kẹ́rù ẹ̀ mọ́ ọ lọ àbí tá ń pè wọ́n tẹ́lẹ̀. bẹ́ẹ̀ ni o ṣe ọ̀tún bí ẹ̀ máa fi jàgùdà ṣe baálé ọjà ọjọ́ ìrìn lọ́run fẹ́ tòrò. ó dà àbá ni ó dìmọ̀ràn ìmọ̀ràn ó ti dáṣẹ báyìí balógun oníṣẹ́ tó ṣe ẹgbẹ́ oníṣẹ́ dìde kó lọ sínú ìlú ìgbèríko àti gbogbo ibi tí ọ̀nà là tẹ̀dó sí ẹ sọ fọmọdé ẹ sọ fágbà ẹ ní kí gbogbo wọn kó pàdé mi láàfin lọ́jọ́ àbámẹ́ta tó ń bọ̀. à ń dé pàdé àbòdù tó fẹ́ ṣe. kábíyèsí o kábíyèsí o àṣẹ ń tọ́ bá o. bó ti yẹ kú ni. àwọn ẹyẹ ń fò lókè lójú ọ̀run wọn ò mọ ọjọ́ ìsinmi. ẹranko ìgbẹ́ irin nínú aginjù wọn ò mọ ọjọ́ ìsinmi. ẹja ń wẹ̀ tìyẹ nínú ibú wọn ò mọ ọjọ́ ìsinmi.
ṣe? Ayọ̀ Bámidélé, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Ojú tí mò ń wò yìí òjòjú ọmọ mi. Ta ló bá jà, ta ló bá ẹ jà? Mi ò ṣe èèyàn kankan àfi tí n bá ṣe ẹlẹ́dàá mi tí mi mọ̀ lóko. Ibi iṣẹ́ tí a ti jọ túká tẹ̀rín tẹ̀yẹ ní òpin ọ̀sẹ̀ tó kọjá. Ẹ̀gbọ́n, ó ṣe wá di àárọ̀ yìí tó wá di ogun kó nílé ògbélé kò yé mi. Kí ló dé, ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ tó fi ní tán dá ìdúró? Ikú ló ní ọ̀rọ̀ lọ́la. Tí kú ẹni bá pa ni, ìgbà wo gan-an la wá fẹ́ jọ̀rọ̀ lásì? Kódà ó ti tó. Ó yẹ rí bẹ́ẹ̀ ni. Ó máa dà. Ó mọ̀ wípé kíwèé tòun lè kún ní gbogbo eléyìí. Kíwèé tòun lè kún ní báyìí kọ́ ni ó máa rí lọ. Ó ti gbọ́? Kó tètè ṣe ni o. Kọ́lọ́run kó tètè ṣe ni tóró ti ń pẹ́jù fún mi. Ayọ̀ Bámidélé ọkọ mi, ọmọdé ń ṣe ẹ́. Ìwọ ò mọ̀ pé béèbù ò bá rà á lè fojú kègbodò. Bóròrò ẹyin ò bá fọ́ á lè fojú kòrò mọ́ díẹ̀. Ọlọ́run á sì máa wọlé alámọ̀ ká lè kọ́lé olókùúta. Yóò dáa. Á pìtàn ọ̀rọ̀ lágbára Ọlọ́run, àní pìtàn ọ̀rọ̀ nínú ìṣẹ́. Ó ń rí bẹ́ẹ̀ ni. Ó máa ṣe. Ṣé bíbẹ̀? Bẹ́ẹ̀ ni ma. Kí ni déètì nínú? 25. Ẹ ṣé. Àdúgbò náà. Ẹ ṣé. Lọ́kọ̀ dání. Ẹ̀gbọ́n mi, ẹ fẹ́ jà ni. Ṣé bí. Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ó mọ àwọn ọmọ ọ̀sìn téèyàn ò bá tètè mójútó wọn kó máa ṣọ́ wọn lọ́tún lósì wọ́n máa yàyàkuyà. Ta ní mọ̀ ta lòun náà mọ̀ tó ń kọ̀wé sí. Ó yẹ kí n ka o. Kó má lọ jẹ́ kó ti bẹ̀rẹ̀ sí ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ báyìí. Wo sọ̀rọ̀ ọmọ ẹ̀ ó tún ti fìdí rẹ mi sórí Kóredé Kóredé. Mo ń bọ̀. Bọ́sì bí sórí iṣẹ́. Bọ́sì bí jáde bẹ́ẹ̀ gbogbo ó tún fi mí fi gba kọ́ọ̀lù. Ẹ ṣé bọ̀dà èsì ìdánwò yín kí lẹ ló ṣẹlẹ̀ sínú. Mo ti ṣàlàyé fún yín láìmọye ìgbà a ní wọn ò fi èsì ìdánwò mi lẹ̀. dájú ẹja sọ̀rọ̀ wọ́n fèsì kí leléyìí kí leléyìí kí leléyìí kí leléyìí ó tún ti fìdí rẹmi ó ti fìdí rẹmi ẹlẹ́ẹ̀kẹta tó máa ṣe rè pàbó ní gbogbo ẹja sí ṣé òun ríṣẹ́ ṣé òun rí kí ló fẹ́ fi gbogbo ilé ayé ẹ̀ ṣe kí ló fẹ́ ṣe kí lọ́mọ ìfẹ́ kí n ṣe kí ló tún fẹ́ kí n ṣe fún òun. Ẹ̀gbọ́n mi a kì í lékùté ẹni kó fà pàṣẹ o ó yá wọnú ilé lọ. Ẹ̀gbọ́n mi àbóòdì nǹkan mo tún bá sọ̀rọ̀ ń ṣe ló tún kùn. Ẹ fi sílẹ̀ owó tó fi mọ́ ọmọkùnrin kọ́ lẹ fi mú Kóredé kí ló dé tí ẹ gba olùkọ́ ọ̀rọ̀ lẹ̀ fún Kóredé tó bá ń ti ilé ẹ̀kọ́ dé kó lè máa kọ́ kó tó di wípé ó ṣe ìdánwò. Mo kúkú gbà fún 4 ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo gbà fọ́mọ yìí. Níbo náà ti ń kọ́? Iléèwé wọn ni sórí kóṣù tó parí ká tiẹ̀ ní bóyá ọjọ́ 2 àbọ̀ ọjọ́ 3 ló kù kóṣù parí màá ti kówó tó máa lọ san fún wọn màá ti kó lé lọ́wọ́. Ara nǹkan tá à ń sọ fún yín nìyẹn
àwọn ọmọ tó jẹ́ pé tẹ́ bá ti kówó fún wọn kì í kówó délé ìwé wọ́n máa lọ fowó ṣe yahoo wọ́n máa lọ fowó ta tẹ́tẹ́ táwọn òbí wọn ò dẹ̀ ní mọ̀ sí. ẹ wo ṣe ni kẹ́ ẹ gba olùkọ́ tó máa kọ́ kórede nínú ilé fún un ṣó ti ń yé yín ẹ lè mójútó fún ara yín ẹ dẹ̀ mọ̀ pójú mẹ́wàá òjòjú ẹ ní. o ṣé àbúrò mi o ṣé mo dúpẹ́ orí yẹn sọ ní báyìí o ọ̀rọ̀ wa ti di tàwa méjèèjì báyìí o báwo la ṣe fẹ́ rí olùkọ́ tó máa wálé wa kọ́ tó dẹ̀ máa kọ́ dáadáa. ẹ̀gbọ́n mi ìyẹn ti di iṣẹ́ àwa méjèèjì tẹ́yìn bá ti rí kẹ́ ẹ sọ fún mi tèmi náà bá ti rí màá sọ fún yín. kò burú. a kú oríire òní. oríire ńlá ni o. àfi bí idán. kódà ó yà mí lẹ́nu àfi bí. báwo ni. ayọ̀ ni o ẹni bá ti róyún fúlàní ó ti mọ̀ pé funfun yóò fi bí bẹ́ẹ̀ náà ni. ó kọ́ ayọ̀ ńlá ni o àbẹ̀ gidi. ṣé ọlọ́dà mi tó mi nìkan bí ẹ̀yìn bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ bọ̀ kò sí ọkọ̀ tá a fẹ́ ti gbé àwòrán yẹn láti wẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n lọ. ọ̀gá wa ló dé yìí. ọ̀gá o. ẹ rà sá o. kánṣá ọ̀rẹ́sà. ẹ pẹ̀lẹ́ o. ojú yín máa ṣe bí ẹni tí ó ń ṣe àjọyọ̀ kí ló dé. ṣọ́nsà. oríire ńlá ni tòní àgbà ìgbéga lẹ́nu iṣẹ́ lórí iṣẹ́ táyọ̀ kó wa ṣe ń jọ́ sí. ẹ kú rírì. àjọ pé kí èmi náà kúkú wọlé kí n lọ gba tèmi nìyẹn àbí. ọ̀gá ọ̀tọ̀ lórí tí máa jẹ́ pẹ̀lú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe nínú àgọ́ wa yìí. tọ̀dọ̀ ẹ̀ rè bẹ́ẹ̀ ni ẹ wo gbàgbà mo dání mo bọ̀ ṣẹ́gbọ́ àjọ ṣàjọyọ̀ ní òun bẹ́ẹ̀ ni sà. n tó kàn sí tá a bá ti kú òní ibiṣẹ́ aláti lọ wẹ̀ á lọ ṣe fàájì gan. kó o tó wí tẹ́lẹ̀. ọ̀gá gbogbo ẹgbẹ́ mi àtàwọn tí ò tó mi náà gba ìgbéga kàkà kí mi gbàgbéga ìwé ìṣípò padà rè kí ni mo ṣe. tí n bá ní kinní yẹn ò tójú sú mi irọ́ pátápátá gbà á ni. ọ̀gá ìgbà wo ni èmi fẹ́ wá tó jẹ èrè orílẹ̀-èdè yìí mo sin orílẹ̀-èdè yìí tòtítọ́ mo sin orílẹ̀-èdè yìí tí òdodo kàkà kí gbéga kàn mí ẹ̀rọ nǹkan tó tún gbélé mi lọ́wọ́ kí ló dé. ó máa jèrè orílẹ̀-èdè lágbára lọ́wọ́ Ọlọ́run torí pé ńgbà tí orúkọ àwọn tí wọ́n fún nígbéga yẹn tó dé báyìí tí mo wò tí mi ò lórúkọ ẹ̀ ń bẹ̀ ọgbẹ́ tàpá pátápátá ló fi sínú ọkàn mi mo dẹ̀ ti wá fẹ́ pè ẹ́ káwọn ẹlẹgbẹ́ ẹ̀ tó dé ṣùgbọ́n mi ò mẹ́nu tí máa fi sọ kí ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ báwo mo ṣe fẹ́ bẹ́ẹ̀ sọ kò yé mi. ọ̀gá mi ǹjẹ́ rò pé ọ̀rọ̀ mi ti fẹ́ máa dàbí ọ̀rọ̀ àdá tó ṣàkó títí tí ò jèrè kù mo fẹ́ máa jìyà bí ọkọ torí ọkọ ló yẹ̀nà títí tí ò jèrè ọ̀nà mo fẹ́ kẹ́ mọ kinní kan ọ̀gá tí ìdààmú bá pọ̀ jù fún ìránṣẹ́ gidi ó lè ṣìwà wo. má ṣìwà wo. má ṣìwà kù rárá sùúrù náà ló ṣì máa mú lóòótọ́ sùúrù ó lè má lè sòkúta jiná ṣùgbọ́n ó bó pẹ́ títí omi á máa yàtọ̀ lẹ́nu wo òun ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe kò yẹ kírú ẹ wá máa ṣiṣẹ́ bí erin kó máa jẹjẹ ìlérí jẹ́ ọmọkùnrin ò tó tọ́rọ̀ bá ń rí báyìí dìde sọ̀rọ̀ ara ẹ̀ tó àwọn àgbà lọ. ká máa gbàmọ̀ràn ká máa gbàmọ̀ràn àfọ̀gbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì máa ń ṣìnà ká máa gbàmọ̀ràn. àfúyàgbá arìnjàgbá ìwẹ́sì ògbébìkẹ́ adéáfún àti rosẹ̀ tí ń ṣàwó lọ sọ́dọ̀ òrò àfàìmọ̀ bọ́bá ìpòbìnrin ọ̀bá táṣọrú lára òun ò ní rómi mu àfàìmọ̀
bọ́bá yìí pé gbá ọ̀rọ̀ jà lára ọ̀run ò ní rómi mú pọ̀kọ́ ò nídìí ó ń fi hàjòkó adíáfóge tẹ̀sùnkún àìrówó ná tẹ̀sùnkún àìrí bá ti ṣe tẹ̀sùnkún àìnífọ̀kànbalẹ̀ wọ́n ní ẹbọ yéye ni kó ṣe ẹbọ bàbá ní ìgbè ní ìjọjọ. àwọn òbí tó bí ẹ ń kọ́. mi ò ní màmá mọ́ ṣùgbọ́n bàbá mi ṣe wà. bàbá ẹ wà. bàbá mi wà. bàbá ni lọ́rọ̀ pè wá. òun ní ọbẹ̀ gbé ìpèsè tá a fẹ́ gbé torí ègún òbí ní ń bá ẹ jà. ègún òbí. bẹ́ẹ̀ni. bàbá mi ò bá àwọn òbí mi kankan nínú jẹ́ débi pé wọ́n máa gégùn fún mi. ọ̀run mi láì ṣèké kìí ṣe gbogbo ọmọ tó bá ba òbí ẹ̀ nínú jẹ́ náà lòbí máa gégùn fún. ṣùgbọ́n nígbà tí wọ́n bá pe bàbá ẹ dé báyìí tó bá dé wọ́n ní ó rí i pé gbogbo àjálù yóò kó mi. ilé ayé èyí ogun ni o ogun lọ́tún ogun lósì rògbòdìyàn ayé èyí lẹ́ o. ẹ bá mi gbé ẹbọ yẹn o tó bá jẹ́ pé òótọ́ lẹ bá nífẹ̀ẹ́ mi gẹ́gẹ́ bí ọmọ tẹ́ bí ó di dandan kẹ́ bá mi gbé ẹbọ yẹn. wò ó bí n bá bọ ọgbẹ́ bọ bí ìgbèyàn kan gbára lògì lásán ni. kí lẹ ṣe máa gbára lògì lásán. ngbà n bá bọ ọgbẹ́ bọ tẹ́bọ̀ kò bá dà ńkọ́. tẹ́ bá ti bá mi gbé ẹbọ yẹn máa dà. ẹbọ ò lè dà ngbà tí ìṣe mi mú bí ọ. èmi kí ló ń ilé ayé èyí ogun ni o ogun lọ́tún ogun lósì bọ́rọ̀ bá ti dà báyìí rògbòdìyàn ayé èyí lẹ́ o. elédùà nìkan ló kù tó lè bá wa ṣe. bàbá ṣé pé tí mi ò bá rí ẹ̀jẹ̀ mi láti wá bá wa gbé gbèsè tẹ́ sọ yìí ọ̀rọ̀ olódì mi kò ní níyànjú. kò sọ́nà ẹ̀ kò sọ́nà kò sí àbújá kẹ̀kẹ́ lọ́rùn ọ̀pẹ mọ́ àwọ̀ ọwọ́ kò sọ́nà tá a lè gbé kínní nígbà ọgbọ́n kẹ ò digi láìsókù kò sì sọ́nà tá a lè bá ọ̀nà ìyẹ̀wù já èèwọ̀ ni a gbọ́dọ̀ gbé oyún àlè fún ní gbàjámọ̀ a gbọ́dọ̀ gbé oyún ọkọ fún ní nọ́mbà bàbá fi èèyàn kúkúrú tá a bá fi ṣàwọ ẹni tó gùn àwọ̀ ya ọgbọ́n kò sí ohun tá a lè ṣe sí mọ́. mo fẹ́ gbé ọ̀rọ̀ mi gbà. tó gbọ́rọ̀ gbà ọ̀nẹ́wà máa ṣàánú máa ṣe rere lọ bọ́ bá ti ń ṣe rere ńgbà tó bá pẹ́ tó bá yá ìrè ọ máa tọ oníre wá nǹkan àtàtà ọ máa padà wá bọ́ sọ́dọ̀ àwọn èèyàn àtàtà má gbàgbé èésù tí ẹ̀dá bá dá ọjọ́ kẹrin ẹ̀ ní oko máa ṣe rere. ènìyàn tó wà láyé tómi kojú ìdààmú tí kò sọ́nà àbáyọ láti kọ́ máa ní àkọsílẹ̀ lẹ́yìn ilé ayé kìkì ọ̀rọ̀ àfi ká gbà kádàrá o. nítorí àbẹ̀nitúbẹ̀ni àbẹ̀rẹ̀túbẹ̀rẹ̀ ni Yorùbá ní kò rọrùn ká fi ọmọ àbúrò ẹ̀ ní sọmọ. Ọ̀gbẹ́ni Ayọ̀bámidélé Ayédèrè. Ògbóná gbòǹgbò tó ń dátọ́ lẹ́nu ọ̀gbìn nínú iṣẹ́ olùkọ́ni. Ayọ̀bámidélé ìyáàfin rẹ̀ Olúwabùkọ́lá ọlá òní pẹ̀kun. Òdùnú àwọn náà wọn kì í ṣàìmọ̀ fún olóko. Mo rò pé mo ti jíṣẹ́ tí ẹni kì í jẹ́ báyìí. Ó jèrè ọ̀gbẹ́ni Ayọ̀bámidélé mo tún kí ẹ pé o káàbọ̀. ẹ ṣe pọ̀ wá. mo rò pé àbúrò mi ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé fún ẹ lórí ọ̀rọ̀ ọmọ mi Kóredé tí èsì ìdánwò ò dáa rárá. A wá ṣe ìwádìí nǹkan tá a wá rí ni wípé ọmọ mi erépe ti pọ̀ jù ìdí nìyí tí ò kì í ṣe dáadáa a sì wá rí i pé ó nílò olùkọ́ni.
kò sí wàhálà nípa ẹ̀yìn bí ọ̀gẹ̀dẹ̀ ṣe jẹ́ bárakú fún ikún tí òkìtì gbígbé tó jẹ́ bárakú fún ọ̀bọ bẹ́ẹ̀ níṣẹ́ olùkọ́ni ṣe jẹ́ bárakú fáwa o láàrin ọjọ́ mélòó kan sí tèmi àti ẹ bá bẹ̀rẹ̀ sí ní kọ́ra wa tá à ń gbára wa síbí gbára wa sọ́tún mo mọ̀ pé yàtọ̀ tó péye máa wà mẹ́. ìyàtọ̀ láti wà ní báyìí ìgbà wo ló fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́. ìyáàfin ìrókò ti wó sílé agbẹ́dò iṣẹ́ ti di ṣíṣe tó bá gẹ̀ẹ́nì ni ó ti yá ẹ̀mí àfi tóun bá wá ráyè lóko o. ilé egbò ẹ̀ ṣe tí ò fàárọ̀ jù tó bá ti yáwó ó ti yó òun náà. àyùbá mi ìkíní báwo lọ̀rọ̀ owó àti pé ìkejì ṣé o máa lọ́lé wàá máa tilé máa wá bí wàá kọ́ ni àbí o máa jókòó síbí kó lè ráyè kọ́ dáadáa. èmi àti wọn ti jọ sọ ètò pọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. bẹ́ẹ̀ni a ti jọ sọ. nínú gbogbo èdè Yorùbá òun ló ṣòro jù nítorí igi tí a bá fojú rí náà ó máa ń gúnni lójú lọ́pọ̀ ìgbà ni ṣùgbọ́n òun náà ló tún rọrùn láti mọ̀ nítorí nǹkan tí à ń gbọ́ tí à ń sọ tí à ń ṣe lójoojúmọ́ ni. ẹ má bínú olùkọ́ ṣé dandan ni kí n ṣe àṣeyege nínú èdè Yorùbá ni kó tó di wípé mo kọ́ ìmọ̀ nípa eré orí ìtàgé nílé ẹ̀kọ́ gíga ni. ó di dandan kó o ṣe àṣeyege nínú èdè abínibí kan yàtọ̀ sí èdè òyìnbó ó lè jẹ́ Yorùbá tàbí Haúsá tàbí Ìgbò ìkànnù mẹ́tẹ̀ẹ̀ta ó gbọ́dọ̀ ṣe àṣeyege nínú ẹ̀ àmọ́ á wù èmi tí o bá lè ṣàṣeyege nínú èdè Yorùbá nítorí ọmọ káàárọ̀ oòjíire gidi ni ẹ. ẹ̀gbọ́n mi. kí ni nǹkan. dáadáa. ṣé wàá pa. ẹ káàbọ̀. ẹ̀gbọ́n mi olùkọ́ tí ìyá fi ṣẹ̀ṣẹ̀ gbà fún mi ni ọ̀gbẹ́ni Délé ẹ̀gbọ́n mi tí a ti máa ń wò yẹn tipẹ́tipẹ́ ní Dúpẹ́ ọmọ ilé ẹ̀kọ́ yunifásitì gíga ni ọ̀gbẹ́ni Délé ni. ọ̀gbẹ́ni Délé inú mi dùn púpọ̀ láti mọ̀ yín o. ẹ wò bí kémi náà máa pààrọ̀ tán ẹ jẹ ó ti pẹ́ tí mo ti ń gbọ́rọ̀ yín àmọ́ inú èmi náà dùn láti fi ojú kan yín léde. ẹ wò ó èmi nìyẹn o méjì oṣù òkùnkùn kí n lé ẹ̀dá èèyàn méjì ò dẹ̀ kí n jẹ́ ọlọ́run ọba. ẹyọ kan ṣoṣo òun lọ lọ́run tèmi náà mọ̀ ṣé wàá rí kinní kan máa ń ya èmi lẹ́nu pé kí wọ́n máa júwe èèyàn wípé báyìí ló ṣe rí o tó bá ti rí báyìí ló ṣe wà báyìí ló ṣe ń rìn ó máa ń yàtọ̀ sí tí èèyàn bá fi ojú rí ẹnìyẹn fúnra rẹ̀ ṣé kí n sọ fún yín wọn ò lè ròyìn yín tán. bí ọlọ́run bá kúkú ṣe dá mi lọ ẹ wo ẹ má jẹ́ ìgbà lákòókò púpọ̀ jù má mi kọ́. wọ́n jáde. kò burú wà nílé. wo. mi ìfẹ́ gbọ́ o mi ìfẹ́ gbọ́ bẹ́ẹ̀ mú ọkọ̀ bọ̀ mo ti ẹ̀ jẹ́ yìí. Kórèdé olùkọ́ gbogbo ẹ̀ náà ló yẹ kó máa mọ̀ ó mọ nǹkan júwe wo bó ṣe júwe ẹ̀gbọ́n ẹ̀ ó yàtọ̀ sí bí mo ṣe rí. kò lè dùn lẹ́nu tèmi. ó yẹ kó lè mọ̀ júwe tán èdè Yorùbá ló ń kọ́. ẹ ṣáà ti fojú rí wọn. ṣé nǹkan tó ń júwe ni tó fẹnu jámbẹ́tẹ́ mú. olùkọ́. akẹ́kọ̀ọ́. wò bí ó yẹ kó o mọ gbogbo èdè Yorùbá là ń kọ́ ó yẹ kó o mọ ó yẹ kó o mọ bó o ṣe máa júwe ọmọ Yorùbá ni ẹ́. tí ọ̀nà tó kọjá wájú ẹ̀ o tún wá jẹ́ kó wù mí ó jẹ́ kó wù mí torí ọjọ́ iwájú àmọ́ bí ilé ìtọ́jú hàn mí bó ṣe dáa tó bó ṣe wù mí tó. ó ní iye kàtí bọ́bá kábíyèsí sọ pé mo máa fẹ́
àmọ́ mo rí pé éka tó máa rí inú ilẹ̀ yìí àáka àṣò ìkọ́ tó wá kù ń bẹ̀rẹ̀ ẹ̀yìn olóye mílíọ̀nù lọ́nà ọgbọ̀n ní kábíyèsí takú sí pé wọ́n máa ta ilẹ̀ fún mi àwa wù mí bẹ́ẹ̀ olóyè bàbá mi bá kábíyèsí sọ̀rọ̀ kí wọ́n gba mílíọ̀nù lọ́nà mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n lọ́wọ́ mi inú mi á dùn. ṣé rí i tó ṣe kókó jù ń bẹ̀ ṣé ilẹ̀ yìí tó tẹ́ yín lọ́rùn. ká má purọ́ ó tẹ́ mi lọ́rùn gan-an ni. ilẹ̀ yìí ń wùn yín èyí tó kù kékeré ni. ẹ̀yin olóyè ṣé ká má tọrọ wa jẹ àwa làwa ní kábíyèsí ló ní wa ṣé rí n táwa bá fẹ́ ní kábíyèsí máa bá wa fẹ́ ṣe bí mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ẹ lẹ́pẹ́ ó ti bọ́ sí ẹ máa mọ̀ pé kábíyèsí ò ní kọ̀ fún wa pàápàá jùlọ irú yín báyìí làwọn àgbẹ̀ láàrin ìlú kí ẹ lè wá bá wa tó lu wa ṣe kẹ́ ẹ dá lé iṣẹ́ lẹ̀ ìwọ̀n ẹ bá fẹ́ ra máa ṣe. inú mi á dùn ṣé wàá rí tẹ bá ṣe tí kábíyèsí gba mílíọ̀nù mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n lọ́wọ́ mi ó bì tẹ̀yìn olóyè náà á gbó tó báyìí. méjèèjì. tẹ́bí rẹ̀ ẹ bá gbójú sókè. ẹ sì sọ wípé ifá ní àsìkò tèmi yóò túbà yóò túṣẹ kí ló wá dé tí kò kébi eku mọ́ ẹyẹ ò kébi ẹyẹ mọ́ kí ló dé tó fi jẹ́ àsìkò tèmi gangan làjálù burúkú ń ṣẹlẹ̀ ju ti tẹ́lẹ̀ lọ. kábíyèsí o ọ̀rọ̀ náà tójú sú wa kò yé wa mọ́ rárá. kábíyèsí àkàkẹ́wé àgbà àwọn adigunjalè yóò rọ̀ bí èlò tó lè kókó sí i. kábíyèsí ẹ̀yin olóyè ìlú wọ́n ń kó dojú ẹ̀ lẹ́rù gbé o ó dojú ẹ̀ lẹ́rù gbé ògèdèǹgbé kànká ó dojú ẹ̀ lẹ́rù gbé kábíyèsí ṣé ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí n tèmi rí tí mo fura sí ni wípé ó dàbí pé àwọn aláàbò tá a láàgbà gẹ́gẹ́ bí ọdẹ wọ́n ti tún pàmò pọ̀ pẹ̀lú àwọn tó ń jà wá lólè torí pé gbogbo olè tó ń jà lọ́tún tó ń jà lọ́sì tí ẹ bá ṣe ìpamọ́pọ̀ tiwọn kò ní rí bẹ́ẹ̀ ẹ jẹ́ amójútọ́rọ̀ ọ̀hún ẹ jẹ́ amójútó. ṣé ọ̀rọ̀ lọ tún sọ yìí. ọ̀rọ̀ kọ́. ọ̀rọ̀ ní tọ̀sán. ṣé ẹni tí ọ̀bẹ lọ́hùn kó yán ṣẹ́ ó wá lè gbàdúrà kọ́ mọ́ kú bí. ẹ wá gbọ́ ní tí ń wí. ẹ wo ọ̀rọ̀ àríyànjiyàn kan lélẹ́yìí o bí ìlú ṣe máa tùbà tí ó túṣẹ ní kẹwàá bíi bẹ́ẹ̀ kọ́
mo fòye yín lẹ̀ fún yín mo sì padà síbi tí mo ti wá. kábíyèsí èèwọ̀. ẹ má ṣèyún kábíyèsí. ẹ̀yin olúwa mi àmọ̀ràn tèmi ọba mú wá rèé. àwọn bàbá wa bọ̀ wọ́n ní bí náà bá tán láṣọ ẹ̀jẹ̀ ò ní tán lè kanna. èmi ọba dá a lábàá wípé ká wá àwọn ọdẹ míì kí wọ́n wá kún tọ̀dọ̀ tiwa ní àyè. àwọn ọdẹ tá a bá sì wá ọ̀hún kí wọ́n jẹ́ àjòjì. ṣé ẹ mọ̀ pé àjòjì ò ní mojú ẹnì kankan. pàápàá ká tún ṣèbúra fún àwọn ọdẹ ọ̀hún ìtọ́ bá dalẹ̀ nù wọn kọ́ balẹ̀ lọ. kábíyèsí o ọ̀rọ̀ gidi wà ní ọ̀rọ̀ tí balógun sọ o. tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe bí kí ló bá lè dání mo fọwọ́ sí i mo fi gbogbo ara sí i. kábíyèsí ẹ wá pé gbogbo àgbààgbà lù kẹ ẹ sọ fún wọn wípé nǹkan tá a jọ jókòó tá a jọ fọwọ́ sí nìyẹn. àwọn ọba tó ti jẹ kémi tó dé orí oyè mo ti wà lẹ́yìn. ọlọ́run ọba á sì bá a fàṣẹ sí má bínú sí mi mo gbọ́dọ̀ ṣe gbogbo àwọn iṣẹ́ tí mò ń ṣe tán pátápátá ìyẹn kíkọ́ àbúrò ẹ̀ lẹ́kọ̀ọ́ ó mọ̀ kó níyì àdéhùn tá a jọ ṣe nípa àsìkò òun ló jẹ́ kí n pẹ́ díẹ̀. ó dáa kí ni kí wọ́n fún ẹ. má ṣe ìyọnu kankan báyìí jàre. báwo dẹ̀ ni ọ̀rọ̀ wa ṣòṣì ń rò ní oníyèméjì. wàhálà tí mo ní nípa ọ̀rọ̀ yẹn pọ̀ díẹ̀ o torí kásẹ̀ kúrò ńlẹ̀ ibẹ̀ ni ọ̀rẹ́ dùn mọ́ tó bá ti ń di gbójúgun ẹ̀ kí n kọjá ẹ̀tẹ̀ tí ń bọ̀ nìyẹn. ìyáàfin ó nífẹ̀ẹ́ mi bí ẹyin ojú ni tó bá ti ń di ọ̀rọ̀ eléyìí tá à ń sọ lọ́wọ́ ọ̀tá ń bọ̀ nìyẹn èmi ò dẹ̀ fẹ́ ìbínú ìyáàfin ẹ̀rù ń bà èmi o. jọ kí ló wà nù káfẹ́ ọmọ ẹni àbí nǹkan míì wà bẹ́ẹ̀ ni. báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí ebi ló ń pa ní bákan náà ọ̀rọ̀ òkè ń dùn ní bákan náà ohun tó ṣe àkàlàmàgbò tó fi dẹ́kun ẹ̀rìnrín tó bá ṣe gúnugún á wo kókó mórí ẹyin ni bí ìwọ ṣe rí ìyáàfin yẹn òun rí gẹ́gẹ́ bí ẹni tó ń fi ọmọ ẹ̀ ṣeré abiyamọ gidi tó mọ ìtọ́jú ọmọ tó ń fẹ́ lójú tó ń fẹ́ nímú tí ò fẹ́ kí ẹnikẹ́ni kó fọwọ́ kàn bó ti lè wù kó mọ ó ní ìyá tó ń wò yẹn ẹ̀rù ń bà èmi o. wo Ayọ̀bámidélé ọ̀rọ̀ ò fẹ́ yé mi mọ́ àbí kí ló fa ìwé àtẹnudẹ́nu tó ń ké fún mi ṣé ìyá mi fẹ́ràn mi ìyá mi abiyamọ tòótọ́ ni ṣé ọmọ ẹni dára títí ká fi ṣaya ni à ń bèlè tàṣe obìnrin ni wọ́n kì í ṣọkùnrin wọn nǹkan tó bá fẹ́ ṣe gan-an ni kò jẹ́ kí n mọ̀ o. mo dúpẹ́ ọlá mo dúpẹ́ ibo ló tún gbọ́rọ̀ lọ yìí nígbà tí n bá rírú ẹ̀ tí n bá sọ pé mi ò fẹ́ ta ló kù tí mo fẹ́ fẹ́. ṣé ti gbogbo nǹkan tó wà lára ẹ̀ tá a lè ṣàpèjúwe ní ká sọ ni. àpọ̀nbẹ̀pọ̀ rẹ ẹlẹ́yinjú ẹgẹ́ eyín fún jowó abẹ́yín funfun pẹ̀yìn bí ẹ̀gbọ̀n òwú owó elédùà ló dirí ẹwà fákòkò irọ́ pátápátá ò lẹ́yẹ oko ń pa ṣé kí n jẹ́wọ́ fún ẹ mo nífẹ̀ẹ́ bàjẹ́ àmọ́ ìbẹ̀rù tó wà lọ́kàn mi òun ló ṣe mí ìwọ ni kò mọ bó o ṣe máa ràn mí lọ́wọ́ tó máa mú ìbẹ̀rù tó wà lọ́kàn mi kúrò kí n lè di ọkùnrin tó ń fẹ́ gangan. ẹbí mi kọ́ ọ̀gá ẹ wo méjì péré ni ọkọ̀ tó wà ní àkàtà tèmi wọ́n gbé kan nínú ẹ̀ lọ fún ìwọ́de ìkejì ni wọ́n lọ fi ń yẹ ìwé ọkọ̀ wò káàkiri òpópónà káàtẹ̀ wá sọ pé ọkọ̀ méjèèjì gan ló wà nílẹ̀ mo fi ń dá yín lójú pé ẹyọ kan nínú ẹ̀ ló dángájíá láti ṣe irúṣẹ́ tó ń pè mí pé kí n lọ ṣe.
níyì ọ̀gá mo gbọ́ gbogbo atótónu àrùn ṣùgbọ́n ṣé ẹ̀kọ́ di kókó ṣẹ́jú àgbẹ̀ alágbàdo ni kò sí pọ́nú ọkọ̀ lénìí ọkọ̀ bàjẹ́ lọ́la ó ní ò lè jẹ́ ká lọ ṣe iṣẹ́ tí wọ́n gbà wá fún mo mọ ohun tó ń ṣe ẹ́ mo mọ ohun tó ń ṣe ẹ́ bí kò bá tiẹ̀ wá sí ọkọ̀ ńlẹ̀ ṣé bó lọ́kọ̀ tiẹ̀ ó bá gbé ọkọ̀ tiẹ̀ lọ náà kó lọ fi ṣe ohun tá a fẹ́ ṣe yìí nígbà tó bá wá padà dé ká wá wo ohun tá a máa ṣe sí i má jẹ́ kírú eléyìí tó ṣọmọ lọ́wọ́ ẹ mọ́ kírú eléyìí má tún ṣẹlẹ̀ mọ́ máa lọ sí orí ìjókòó ẹ̀. sáré sọ nǹkan fún mi ní ẹ̀gbọ́n mi àmọ́ mo rí i pé ojú yín dí báyìí bóyá tí ara yín bá balẹ̀ díẹ̀ máa tún padà wá ẹ kú gbádùn. olùkọ́ olùkọ́ ẹ má bẹ̀rù ṣe wọ́n. ṣé wàhálà ò ti ń gbogbo wa ẹ àpòdè níbi tí bá wọ̀ ó níbi tí bá wọ̀ ọmọ tó bá mọ àṣírí pọ gbogbo nǹkan tá a ti ń pò láṣìírí tó mọ ìbára tún síta kọ. kò lè ṣe nǹkan kan. má fẹnu jábẹ́tẹ́ mú un má fẹnu jábẹ́tẹ́ mú un bẹ́ẹ̀ kò lè ṣe nǹkan kan títa rẹ̀ ló ń sọ òòró ti tèmi. ṣọmọ wa gbaṣẹ́ lọ́wọ́ ẹ ni mo ní kò lè ṣe nǹkan kan. má sọ bẹ́ẹ̀ má sọ bẹ́ẹ̀ má sọ bẹ́ẹ̀ kò sí nǹkan tí irú àwọn ọmọ kéékèèké tí wọn ò lè dánwò àwọn lè gbaṣẹ́ lọ́wọ́ mi o mi ò dẹ̀ fi kíṣẹ́ bọ́ lọ́wọ́ mi. mi ìdìmọ̀ ẹ mọ́ máa lọ. jọ torí ọlọ́run mo fẹ́ kó o daṣọ àṣírí bò mí ni ọlọ́run ò ní gba ọ̀nà àti jẹ ìwọ náà kúrò lẹ́nu ẹ̀ jọ torí ọlọ́run. olùkọ́ gbogbo ń tẹ́ ẹ sọ pátápátá ni mo ti gbọ́ màá da aṣọ àṣírí bò yín àmọ́ ẹ wò lórí nǹkan méjì ni o. àkọ́kọ́ ni wípé nínú wákàtí mẹ́fà tẹ́ máa fi ń kọ́ mi lẹ́kọ̀ọ́ ẹ gbọ́dọ̀ dínkù sí wákàtí mẹ́ta ìyẹn ni àkọ́kọ́. má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ wákàtí mẹ́fà gan tí mo fi ń kọ́ ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti kéré jù mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bá màmá sọ̀rọ̀ pé ká sọ di wákàtí mẹ́jọ kí àwọn nǹkan tí mò ń kọ́ ẹ kó ba lè yé ẹ dáadáa àti pé kó lè wúlò fún ẹ má yẹ ká ṣe yẹn. kò sí wàhálà ṣe bí wákàtí mẹ́jọ lẹ pé mo ti gba nígbà tẹ́yìn ò ti gba wákàtí mẹ́ta tèmi ẹ jẹ́ kí n máa lọ gbà yẹn. wà má lọ má ṣe bẹ́ẹ̀ yẹn mo ti gbọ́ nǹkan tó sọ mo ti gbọ́ à ń sọ di wákàtí mẹ́ta èkejì ńkọ́. kò ń ṣe ìsìn tó bá dìgbà mi. Kórèdé. àwífúnni kó tó dání àgbà ìjàkadì ni àfọ̀gbọ́n ọlọ́gbọ́n ṣọ̀gbọ́n kì máa ń ṣìnà. ọba ń bá ní ìfọ̀gbọ́n ọlọ́gbọ́n ṣọ̀gbọ́n kì máa ń ṣìnà. ọba ń bá ní sọ̀rọ̀ ó yẹ ká gbọ́. ọba ń wí fún ni ó yẹ ká gbà. ìmọ̀ràn ń ṣe ni lóore ìmọ̀ràn ń tọ́ ni sọ́nà. àwífúnni kó tó dá ní àgbà ìjàkadì. níbo ló ń lọ́ǹda yìí àbó òwago. mo kàn fẹ́ sáré débi ayẹyẹ ọjọ́ bíi ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi Akínni mo dẹ̀ ti gbà yìí lọ́wọ́ olùkọ́ àwọn náà ní kí n máa lọ. níwọ ayẹyẹ ọjọ́ òbí èèyàn kan tó mọ̀ pé àsìkò ìdánwò ẹ̀ ó ti súnmọ́ létán níwọ tó yẹ kó máa kàwé tọ̀sán tòru
kó máa wọ títí lóru kó máa kàwé ẹ̀ ó wá ń lọ́ọ̀bì kan tí ẹ dúró náà ṣe bí mo ti sọ fún ẹ pé mi ò fẹ́ ríwọ àti ọmọ burúkú ọmọ akin yẹn mi ò fẹ́ kó débi mi ò dẹ̀ fẹ́ ọ̀rẹ́ ẹ̀yin méjèèjì àbí bẹ́ẹ̀ kọ́ gẹ́lẹ́ àjẹlẹ́ ìwọ́dà. ń gbọ́ kí ló ń ṣẹlẹ̀ ń bo lọmọ yìí ń lọ ń da yìí tí ìwọ́dẹ̀ mọ̀ pé àsìkò ìdánwò ẹ̀ ó ti súnmọ́ létó. lóòótọ́ ó tọrọ àyè lọ́wọ́ mi pé òun fẹ́ sáré dé ibi ayẹyẹ kan póun ò ní pẹ́ kóun tó dé mo dẹ̀ ti kìlọ̀ fún pé kò gbọ́dọ̀ pẹ́ tó bá pẹ́ ó fẹ́ kàbùkù ni mo ti sọ fún bẹ́ẹ̀. ó tọrọ àyè ìwọ sì gbà láyè láti jáde ó wọ nǹkan tọ́jọ́ ń sọ kó mọ ìkó jáde tó yẹ kó rí pé ṣe ló ń kàwé ẹ̀ tó máa kà á mọ́jú àkàmọ́jú ni kó máa kà á sìn ó ní kó jáde ó dáa wá pa láṣẹ fún báyìí pé kó padà wọlé lọ ìwọ àti ẹ̀ àkàmọ́jú lẹ máa ṣe lénìí yìí látẹ̀ní lọ àkàmọ́jú ni o. ìyáàfin olùkọ́ náà ò ní ṣe bẹ́ẹ̀ ńgbà tó kì í ṣọmọ àlè ọmọ àlè ló máa ń sọ̀rọ̀ tí ò ní mú mo jẹ́ olùkọ́ náà ò ní sọ̀rọ̀ láyé ẹ̀yin gan kò ní fẹ́ tẹ̀. ṣe ó ń gbẹnu ó mọ nǹkan tó máa sọ fọmọ yìí ó mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí ìwọ la láṣẹ lórí ẹ̀ àní mo ní pé kó wọlé lọ. Kórèdé wọlé mo ní kó wọlé lọ. dáṣẹ̀ rí àfún. yé dáṣẹ̀ rí àfún báyìí. yé àfìgbà tó lùkọ́ sọ́ra wọn dánmọ́ àlè po. èmi lọ́ọ́ máa lè èmi lọ́ọ́ máa lè èmi lọ́ọ́ máa lè èmi lọ́ọ́ máa lè olùkọ́ èmi. bá nà èmi bá nà èmi lọ́ọ́ máa lè èmi lọ́ọ́ máa lè èmi lọ́ọ́ máa lè. ẹgbẹ́ mi ní etí olùkọ́. kó wọlé má nà ọ́ nìṣó. ẹ má bínú. inú kọ́tọ̀kọ́tọ̀ wo de. abẹ́ẹ̀dì délé ó ti wá ba ọmọ yìí jẹ́ tán má nà ọ́ nìṣó kó yẹ gbà tí kó kàwé ẹ̀. ìyáàfin mo rí nǹkan kan nulẹ̀ yìí ni ohun ìyàlẹ́nu ńlá sí mi kò dẹ̀ ní dátẹ́yìn fún ara yín tẹ́ ẹ̀ bá fojú ara yín rí. orí nǹkan ìyàlẹ́nu. ẹ já lọ a ní kẹ́ ẹ já lọ. bọ́ta ẹ bọ́ta ẹ lálejò ẹ bọ́ta jàre ẹ bọ́ta ilé ayé èyí ogun ni o ogun lọ́tún ogun lósì rògbòdìyàn ayé èyí lè o àfikún lọ́rùn kò níyọ. ilé ayé èyí ogun ni
lọ́dọ̀ àwọn tó nífẹ̀ẹ́ mi. Ayọ̀bámidélé ọkọ mi ó jọ bẹ́ẹ̀ lójú ẹni òkúkú tẹ́ ìwọ ò mọ̀ wípé bẹ́ẹ̀ dá ò bá tí ì débùsọ̀ kò ní nísìnyí tí kòtò àṣedànù ẹ̀dá ò bá tí ì dí ó máa dàbí pé kò mọ̀ ṣe ni kí ló burú nu kéèyàn pàdé aya níbi iṣẹ́ èmi ò rí n tó lé níbi kéèyàn fẹ́ mọ ọ̀gá ẹ̀ wọn ò kúkú gé lápá bẹ́ẹ̀ ló rọ lẹ́sẹ̀. ẹ wò mọ́ mi ẹ má bínú ẹ ṣàbá mi bẹ̀ kó má ké mọ́ ẹ bá mi bẹ̀. kò ṣe ní ké báwo ni ò ṣe ní ké mọ́ ṣé gbogbo ọ̀rọ̀ burúkú tí ìyá ẹ̀ sọ sí yẹn ni kí n bẹ̀ pé kó má ké ẹ ti ẹ̀dùn náà ṣé ẹ ti forí tiwa run mú ẹ ti rí páàlì jẹyàn mọ́ àbí wọ́n lọ ilé babaláwo kan lè yẹ̀mí wò wọ́n sọ fún wọn wípé àlè ní lárí ilé wa kò yé wọn ni ẹni tí ò tí ì kú lé ní olùmọ̀rú ikú tí ó pa wọn ẹni tí ò sì tí ì kú ó lè nílé nínú Olúyọ̀lé. ẹ má bínú mọ́ mi inú ló ṣí mọ́ mi níbí wọn ò dẹ̀ ń ṣèyàn bẹ́ẹ̀ o wọn ń ṣèyàn bẹ́ẹ̀. òótọ́ ni mo ti sọ nígbà tí a fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí mo sọ pé ẹ̀rù ń bà mí òòrè báyìí ṣe bí ká gbà fọlọ́run lọ́rọ̀ ètò ń já sí báyìí àbí ẹ wá dúró ṣé àmúwá ọlọ́run náà ní kí àpèlé yìí ní àbáfọwọ́fà nítorí mi ò mọ ibi tí mo tún ti fẹ́ rí iṣẹ́ mọ́ mi ò mọ. ṣòrí tó bá jẹ́ ọ̀rọ̀ iṣẹ́ rírí ni wàá ríṣẹ́ mi má sunkún mọ́. mi ké. àwọn sunkún. kì í ṣẹjọ́ wọn Èdùmàrè tó pa èbù tí ò pa dọ́gba ni ṣé wọn kọ́. ṣé rí ọmọ ọ̀lẹ ní ààyè ògbà ibi gbogbo ló gba alágbára pẹ̀lú ìwé ẹ̀rí tó wà níwájú mi ò kójú òṣùwọ̀n kódà ó yó mi ó ju oúnjẹ lọ ṣùgbọ́n bó ṣe lè ṣiṣẹ́ tó nìkan ni mi ò mọ̀. ọ̀gbẹ́ni Òjó ẹ ti mọ̀ mí lánàá kó tó dé mi ẹ mọ̀ pé mi ò lè bá wọn he èrà tí ò bá lọ́mọ ọnú láéláé bẹ́ẹ̀ dẹ̀ ni mi ò lè bá wọn pọn mọ́ kẹsẹ̀ ẹ̀ wọlé ṣe rí ògbólógbò olùkọ́ ni ọ̀gbẹ́ni Bámidélé o tí múṣemúṣe rẹ̀ sì dá múṣemúṣe ṣé bóun ló jókòó yìí ó dá mi lójú pé kò ní dójú ti ara rẹ̀. ẹ wo alàgbà Òjó ẹ jẹ́ kí n jẹ́ kékeré kan dá yín lójú o wọn ò fi ẹgbàá mú mi wá sídìí iṣẹ́ olùkọ́ o láàárín oṣù mẹ́ta tí èmi àti yín bá jọ ṣiṣẹ́ pọ̀ tí mo fi bá yín ṣiṣẹ́ pọ̀ nílé ẹ̀kọ́ yìí èmi máa gbìyànjú láti fi àmì hàn ni tí ẹ̀yin fúnra ara yín gan á lè sọ wípé ọmọkùnrin ìgbìyànjú agbára ẹ̀ níwọ̀nba àsìkò tó tiẹ̀ lò pẹ̀lú wa ẹ wo ẹ jẹ́ ká fi ìtókù lẹ́fọ̀ọ́ lọ́rùn. inú mi á dẹ́ dùn inú mi á dùn. ẹ ṣe gan ni. ẹ ṣe. gómẹ̀ ibo ló ń lọ ibo ló ti ń bọ̀ ọ̀yá tó bá fún ẹ lébọn ibo ló ti ń bọ̀. ẹ kálẹ̀ ẹ wò òde mo ti ń bọ̀ wọ́n wá ń jà lóde mo wá ní kí n máa bọ̀ lé kí n wá sùn tèmi. ìwọ ń bọ̀ látòde ọ̀fẹ́ máa purọ́ fáwọn àbí amọ̀rú yín bẹ́ẹ̀ tí máa wò ní ada yín máa ó lè lélẹ̀ ẹ bẹ́ẹ̀ rí bó ṣe mọ́. mi ì ṣọlẹ̀. àyókù rẹ̀ dà. mi ì ṣe ẹ mọ̀ mi ẹgbẹ́ ẹ mọ̀ mi mọ́ ni èmi kúnlẹ̀ ni nílé adára lọ́dẹ èmi ni. ilé adára lọ́dẹ kọ́ farabalẹ̀ o ṣe báyìí tọba dún tí mo lè rọ́ ọ̀nbọ̀n. kò sí nǹkan kan lára mi kò sí nǹkan kan bẹ́ẹ̀. mo lọ fi bá sí. mi ní. o ní ma bàbá ẹ fi lẹ tẹ́rí bó ṣe wà
ibi tí ọba ti sílẹ̀ láti ń jiyàn kẹ́ á wàá mú ọ padà lọ ilé adálọ́dẹ nísìn tá a bá fi á débẹ̀ tá a bá débẹ̀ tí wọ́n láwọn ọmọ. àpàlà ò ní jìyà tó ọ. wo ọ̀yà dìde. ó gbọ́dọ̀ wẹ̀yìn ó lẹ́yìn. má bínú pé adarun mọ́ ẹ lójú ẹ dákun tó ẹ mọ́ kí oorun yóò lè bàjá gèrè tí yín náà làwọn ti ẹ dákun ta lẹ́ ń retí. mo ń retí kúnlé àbúrò mi ó lọ sóde látàárọ̀ mo sì ti págó rẹ̀ kó wọlé. ẹ máa ń bọ̀ wọ́n láwọn mọ̀ rí ẹ máa mú bọ̀. nígbà tó lòdì tílẹ̀ ti sùn kí ló dé tó ṣe sùn sọ́hùn. ẹ má bínú ẹ̀gbọ́n mo kún sùn sọ́hùn tẹ́lẹ̀ ṣe rí nígbà tí a wà ní ibi òde tí mo lọ wọ́n bẹ̀rẹ̀ sí ní jà bá ní kí tètè máa bọ̀ ní tèmi. ẹ wá gbọ́ ẹ fà á létí dáadáa o ẹ gbọ́ mi báyìí ibikíbi tó bá lọ táago mọ́kànlá bá fi lù kó dúró bẹ̀ kó sùn bẹ̀ ni o ìlú ọ̀nà láti yàtọ̀ kò sí àyè à ń gbọ́ ọmọ ẹ̀díẹ̀ sí o ẹni bá ta fèlèfèlè tí wọ́n bá mú ẹ wò kò ní rọgbọ o. ìgbà tóun náà fowó elépo dítí ó kúkú ń gbọ́ ẹ̀yin bàbá ọkọ mi ẹ wá jẹ́ wá nǹkan fún yín. a gbọ́dọ̀ gba nǹkan kan torí pé iṣẹ́ ìlú là ń ṣe ààbò fún yín ààbò faraàlú kálàáfíà kó lè jọba àwa fún ọyẹ ìjà lọ. ẹ ṣé bàbá ọkọ mi o ẹ ṣé. kò sọ pé ọlọ́jọ́ àwọn àtúntò ọdún ìlú ìyá nǹkan kan mọ̀ ẹ kò ti dẹ́n gbà lóòkan. ipò kẹta Kẹ́misọ́lá àbíwọ náà kọ́ ó gbé ipò kẹta irú eléyìí ò ṣẹlẹ̀ rí o ṣó rántí pé èsì ìdánwò tó kọjá ipò kẹrìndínlógún ló gbé ìjọnilójú gbáà lélẹ́yìí jẹ́ fún mi ọmọ mi gbé ipò kẹta Kẹ́misọ́lá báwo ló ṣe ṣe. ìyáàfin wọ́n ti gbé olùkọ́ tó ń kọ́ wa tẹ́lẹ̀ wọ́n ti gbé yẹn kúrò wọ́n wá gbé olùkọ́ tuntun mú fún wa òun yẹn ló wá ń kọ́ wa dáadáa. àbájọ kí ni orúkọ olùkọ́ tuntun tó ṣẹ̀ṣẹ̀ gbé wá yìí. ọ̀gbẹ́ni Ayọ̀bámidélé. ọ̀gbẹ́ni Ayọ̀bámidélé. kó máa yà yín lẹ́nu pé mo ní kẹ́ wọnú mọ́tò ká sọ̀rọ̀ ẹ má jẹ́ kó yà yín lẹ́nu ìdí tí mo yẹ sọ pé kẹ́ wọnú mọ́tò ká sọ̀rọ̀ ni wípé mi fẹ́ máa sọ ọ̀rọ̀ yẹn lójú àwọn ọ̀gá yín torí tí n bá ń sọ mi ní mo bó ṣe máa rí lọ́kàn wọn ìdí nìyẹn tí mo ṣe sọ pé kó jẹ́ èmi àti yín nìkan tí n bá sọ fún yín pé kí wọ́n máa bá mi kọ́ ọmọ mi lẹ́kọ̀ọ́ nílé ṣé ẹ lè bá mi ṣe. mi ò rò pé nǹkan tó léwu àánú yẹn nítorí olùkọ́ ni mí àwa ń kọ́ akẹ́kọ̀ọ́ ni ibikíbi tí àyè bá wà láti kọ́ akẹ́kọ̀ọ́ ní ẹ̀kọ́ òun ni gbogbo ọ̀nà ti gbà wá tí ó bá jẹ́ ilé lẹ ti fẹ́ kí a wá máa kọ́ ọmọ yín
ọmọ òkókó kì í ṣe àkọ́pá fún àjẹ́ àyà ti bẹ́ẹ̀lẹ̀ ó ti bí ara ẹni tí ò bá ti dé papọ̀ mọ́ àsìkò tí a fi ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ bí àmọ́ owó ló máa jẹ o. nípa tówó yẹn ẹ jẹ́ ká fi yẹn sẹ́gbẹ́ kan mo ti gba aago ọwọ́ yín máa pè yín sórí aago ọwọ́ yín ẹ ṣe kó bá ṣe máa jẹ́ àmọ́ nípa tọ̀rọ̀ owó yẹn ẹ fọkàn sí wípé ó ti ṣe é ṣe. ẹ wò kẹ́tù wà lọ ẹ má bínú ẹ kàn fi eléyìí ṣe owó òpin ọ̀sẹ̀. eléyìí ó pọ̀ díẹ̀. kékeré nìyẹn a máa tún mọ́ra jù báyìí lọ. ẹ ṣe ṣẹgbọ́n mo dúpẹ́ púpọ̀. ẹ ṣeun gan. ènìyàn tán rẹ̀ bí ọlọ́mọ kan tán ní ọmọ ẹ̀ ń jà ń tà tó léèwé nu wọn mélòó ló bí jẹ́ ń sọ fún ẹ ìwọ ló ní gbọ́ èmi gan mi ò ní gbà kọ́bọ̀ báyìí tó yọ mi ò ní fi ránṣẹ́ sí ẹ ní ìtò sọ pé ò ní fi ọmọ ayọ̀ bá mi yẹn lẹ̀ àtijọ́ wò. Màámi kí lẹ fẹ́ gan-an ẹni kó lè dúró ẹni kó sọ̀tọ̀wọ́ ẹ̀ lẹ̀ ó sọ̀tọ̀wọ́ ẹ̀ lẹ̀ ẹni ẹ̀ fẹ́ rí mo ti kúrò nù ilé ẹni má bá sọ̀rọ̀ mọ́ mi ìdẹ̀ bá sọ̀rọ̀ mọ́ kí lẹ fẹ́ gan-an. àwọn tó ń dẹ́yìn méjèèjì pọ̀ nǹkan. gbogbo ojú wọn rí dandan ni o. wọ́n ṣe o gbàgbọ́ ìjọ kan ìṣù àṣì ẹ̀yìn méjèèjì ìmí fúnra mi màá wá rí yín ìjọ yẹn ló máa gbà pé ọlọ́run kọlà wàá gbà imú ẹ̀ máa fi dánrin. má lè ti kọ́bọ̀ báyìí má yà máa lọ. ṣáà rọra láyọ̀ lápàdé kọ́lọ́ọ̀ fi ṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀. àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run olùkọ́ wa èmi náà máa fẹ́ sọ̀rọ̀ nǹkan kan lọ́wọ́ yín ṣé ẹ lè ṣe. kí nìyẹn. mo fẹ́ kẹ́ kọ́ mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń kọ́ ọmọ mi lẹ́kọ̀ọ́. ṣé bá a ṣe irú àwọn ẹ̀kọ́ tí à ń fún ọmọ yìí náà ni. ìyàtọ̀ àárín ẹ̀kọ́ yẹn ni wípé ẹ̀kọ́ ìwé òun lẹ̀ ń kọ́ òun ẹ máa wá kọ́ èmi ní àwọn ẹ̀kọ́ tó ju ẹ̀kọ́ ìwé lọ mo fẹ́ kí a máa fi ara yíra wa mo fẹ́ ká máa fi ara kẹ́ra wa mo máa fẹ́ ká máa bu ara fúnra. ìyáàfin tí ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ tí ó bá yé mi dáadáa pé nǹkan tí ẹ̀mí ń sọ fún mi pé ẹ̀ ń wí o kò lè ṣeé ṣe o. olùkọ́ wa ìyáàfin yẹ kó yẹ yín jù bẹ́ẹ̀. ìyáàfin ẹ wo bí Jésù fàyè gba gbogbo eléyìí nínú ayé mi. Jésù náà ló sọ pé fẹ́ràn ọmọlàkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. kì í ṣe bó ṣe sọ ni. ó yẹ kó yẹ yín tó bẹ́ẹ̀ ni. àìní sùúrù ìyáàfin. Ayọ̀bándélé tèmi nìkan ṣoṣo. bẹ́ẹ̀ni ó ní kẹsà máa bínú sóhun. ìbínú bíi báwo n ò bínú kí ló fẹ́ bí mi nínú ẹnu yà mí ni wípé àṣemí náà lè jẹun ọmọ láyé wọ́n ní ojú ló ń kan ìbòjì òun padà bọ̀ wá bẹ́ẹ̀ Yorùbá tó sì tún pòwe tí wọ́n ní bá a bá kú á jẹran tó jẹrin lọ wọ́n máa rí sọ o èmi
mo dúpẹ́ ẹlẹ́dàá mi wá bá ń sọ fún Ayọ̀bándélé mi kó sọ pé mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n kó bá mi kì í pé ẹ̀yin náà ó jẹun ọmọ o mi nìkan kó bá ń sọ fún kò ní èmi nìkan mo mọ̀ dúpẹ́ orí mi o ó tún ní máa lògùn kára mi ó máa jí pépé Ayọ̀bándélé mo mọ̀ dúpẹ́ o ó dà bá mi kí wá bá mi sọ fún un kó o ní mo ní okú ìjọ́ mẹ́ta o. màmá ó yé mi ẹ má ṣàbínú sí i mo pé láìpẹ́ láì jìnnà òun náà máa wá sí báyìí tàbí kémi àtẹjọ wá. ó dà mo ti gbọ́ kó tó lọ ṣé ọkà ni ọ̀jẹ̀ ni àbí ń bọ̀ gúnyán. sẹ́yìn lẹ fẹ́ gúnyán ni. àbí o bí n kò tiẹ̀ lè gún rẹ̀ ní báyìí. mo wà alright báyìí mo wà alright báyìí. ibi kékeré tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ ń lò fún mi rèé o. mo ń wò náà pé kí ló lè máa jọ ẹ́ lójú ó rántí pé mo bá ẹ sọ nípa ọ̀rọ̀ epo kò ṣepo rọ̀bì nígbà kan nípa ọ̀rọ̀ erupo rọ̀bì yẹn náà Ọlọ́run ṣá ti ṣèyànà. àmọ́ ṣe ló sọ fún mi pé o ò tí ì lè bẹ̀rẹ̀ torí kò tí ì sówó lọ́wọ́ ẹ tó fẹ́ fi bẹ̀rẹ̀. mo ti gbàgbé pé mi ò rántí sọ fún ẹ lóòótọ́ mi ò lówó àmọ́ bí mo ṣe sọ fún ẹ pé mi ò lówó lọ́wọ́ náà ni mo sọ létí ọ̀rẹ́ mi kan Àjàsá ìgbà tí mo dẹ̀ ti sọ fún èmi ò tiẹ̀ mọ̀ pé ó ń sáré kiri ìgbà tó yá ló jẹ́ kí n mọ̀ kó ń sáré wọlé ó sáré sọ́jà ó sáré wọnú ilé padà ó ṣàrò owó kan fún mi owó tó fún mi yẹn náà la fi ń dọ́gbọ́n ẹ̀ lọ́tún lọ́sí àdá ń ṣe wẹ́rẹ́ àdúpẹ́ pé láti ìgbà tá a ti ń ṣe náà Ọlọ́run ò fi iṣẹ́ náà bù wá òun ló fi dé gbogbo ibi tó dé. mi bínú àmọ́ ńgbà tó sọ kankan fún mi ló jẹ́ kí n béèrè. ṣáà máa rọra o. kò séwu lóko àfi kiri àparò. wóbi fún ìgbà àkọ́kọ́ tí Ọlọ́run ṣe nǹkan ayọ̀ nínú ayé wa wà wá wọ ilé ìdáná yẹn lọ wà wá lọ da iná oúnjẹ ayọ̀ sí àwa méjèèjì máa jẹ. wo o ti wọnú ilé ìdáná yẹn lẹ́ẹ̀kan àmọ́ ńgbà tó wọlé ò wọlé kanlẹ̀ nísìnyí máa wá mú ẹ wọlé kanlẹ̀ jáde. Ayọ̀bámidélé ṣògbádùn ẹlẹ́rìn dòdò ẹ̀. àǹtí sọ̀hún kò dé padà àbí. ìgbà tó jẹ́ pé wọn náà mọ tajútajú díẹ̀díẹ̀ mọ́. rárá. ó dáa wà á kọ́ yẹn nígbà tó bá yá. àti Jésù bá fààyè lẹ̀ fún. Ayọ̀bámidélé gba kọ́kọ́rọ́ ọkọ̀ yìí kó yìí máa fi yẹn ṣe ìrìnsẹ̀ fúngbà díẹ̀
sórí nípa ti ọ̀rọ̀ iṣẹ́ mò ń ṣètò yẹn náà lọ láìpẹ́ láì jìnnà iṣẹ́ á tẹ̀ ẹ́ lọ́wọ́. ẹ wo gbogbo eléyìí tẹ́ ẹ ṣe fún mi ti ń pọ̀ jù ẹ má bà mí jẹ́. ṣé fún wa Ayọ̀bámidélé mi Ayọ̀bámidélé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni tó bá lè farabalẹ̀ fún mi Ayọ̀bámidélé wà á gbádùn ní jù bẹ́ẹ̀ lọ. èmi ti farabalẹ̀ o. mo gbọ́dọ̀ farabalẹ̀ ni ṣé kí n jẹ́wọ́ láti ìgbà tí a ti jọ pàdé ara wa tá a ti fẹ́ràn òun ni mo ti mọ̀ pé mo ti dé ìjọba ọ̀run mi. Ayọ̀bámidélé kéṣù máa yà wá. èṣù ò lè yà wá kò sáyè fún ogun kógun téṣù bá gbé mi náà di àmọ́ra ìjà ogun. Ayọ̀bámidélé. wàhálà wà o. wàhálà bíi ti báwo. wo ọ̀rẹ́ ẹrù yáàfin ló ń bà mí o mo mọ̀ wára ilé mi kì í ṣe èbú o. má jẹ́ tán ẹ̀ kò sí nǹkan kan tí yáàfin máa ṣe ó ti dán kán gbà fọlọ́run lórí ọ̀rọ̀ ọmọ tán bí o pàápàá jùlọ mi ò kì í ṣe ọmọdé mi ò dẹ̀ ní pẹ́ ṣe tán ẹni tí mo lóyún fún òṣà kì í ṣaká bẹ́ẹ̀ ni kì í ṣarọ wo tipátipá ni Ṣàngó fi ń fẹ́ràn Òkèlè o ó ti di dandan kán fẹ́ràn ẹ̀ tipátipá. ó dá o ṣé bàbá olóyún ti wá mọ̀ báyìí. kò tí ì mọ̀ àmọ́ léni máa dé ìlú Ọ̀nàlà ṣé mọ̀ pé ọ̀la ni àyájọ́ ọjọ́ olólùfẹ́ àdẹ̀jọ́ fẹ́ ṣe papọ̀ ni bá ti wá ń ṣe àyájọ́ ọjọ́ olólùfẹ́ ló máa wá sọ fún mi. ó dà bẹ́ẹ̀ o. wo ọ̀rẹ́ mi jẹ́ ìdílé lọ múra. kíní kan sọ sí mi lọ́kàn sí mo wò pé ó ṣeé ṣe kí ìyáàfin wa mi wá ṣó mọ̀ pa máa ní ìsinmi ráńpẹ́ tán bá ti wá bá mi wá ṣáà sọ fún wọn pé ilé ni mo dágbére o. kán bá dẹ̀ ṣe ń dé lẹ́sẹ̀kẹsẹ̀ kó o tètè gbá mi láago. bá a ṣe rí ọ̀rẹ́ mi máa rọra o. ọ̀nà làbọ̀ ayọ̀lẹ́bọ̀ ọkọ̀ ayọ̀lẹ́bọ̀ ẹ̀ máa bọ̀ ọ̀nà làjẹ́bọ̀ ọ̀nà làjẹ́bọ̀ tààrà ọkọ̀ ayọ̀lẹ́bọ̀ ẹ̀ máa bọ̀ ọ̀nà làjẹ́bọ̀ ọ̀nà là ni ọkọ̀ ayọ̀lẹ́bọ̀ ẹ̀ wọlé ọ̀nà làjẹ́bọ̀ tààrà ẹ̀ máa bọ̀ ọkọ̀ ayọ̀lẹ́bọ̀ ẹ̀ máa bọ̀ ọ̀nà là tààrà. wákàtí mélòó ni ìlú Ọ̀nà láti lè fẹ́. tí wọ́n bá rìn tààrà tí ò sí yọnu wákàtí mẹ́ta àtààbọ̀. tilẹ̀ máa ti ń ṣú lọ tí wọ́n bójú ọjọ́ ṣe rí èrò ni ó dẹ̀ tí ì pé nínú ọkọ̀ yìí ṣé òní ní sùúrù dárọ̀ la kò máa jí lọ báyìí. mi ò ní sùúrù dọ̀rọ̀ kílẹ̀ ṣújú bẹ́ẹ̀ lọ mú gbọ́dọ̀ dé ìlú Ọ̀nà lálẹ́ yìí tí ìwájú yan tọ́lọ́pọ̀ bá lè oníwọ̀n gbà tó bá ṣe ìrìn ó dáa jẹ́ kí n bèèrè lọ́wọ́ bàbá ọlọ́kọ̀. ẹ̀jẹ̀ má bínú ṣé tí sílẹ̀ bá ṣojú báyìí lọ ẹ ṣì máa dé lọ́nà lálẹ́. kódà bó jẹ́ aago mẹ́wàá alẹ́ ní èrò tó pé àádọ́rùn ẹ fọkàn balẹ̀ kò séwu. ó dáa o ẹ ṣe nǹkan tó fẹ́ bí lọ. ọ̀nà là. ó dáa ọlọ́run bá mi ṣe ọjọ́ bá wà látàlá tó bá ṣe ń dán ọkọ̀ pè mí o ayọ̀ ni o. kókó tí mo ti sọ fún yín mo mọ̀ pé ìyá àwọn nígbà kan tó bá ti wá wá jẹ́ kó máa yẹ wọ́n ṣe ń dèyìn mo iṣẹ́ ẹ̀ lọ. kékeré nìyẹn bí gbogbo ẹ bá ṣe lọ pátápátá máa máa pẹ́ lórí aago. ọ̀nà là ajẹ́bọ̀ ọ̀nà là olùkẹ́jọ́ ń lọ yìí ọ̀nà là ajẹ́bọ̀ tààrà. ọmọ ènìyàn nínú ìgbòkègbodò kẹrántí ọjọ́ ìsinmi láti yà á sí mímọ́ ọjọ́ tá ò gbọ́dọ̀ gbàgbé láyé ẹni ní ọjọ́ ìsinmi. owó ọkọ̀ yìí aya yìí lọ gbé ṣó o.
kí ló ṣẹlẹ̀. táyà ọkọ̀ yìí ló gbèsù. ó gbèsù. ẹ pààrọ̀ ẹ. ìwo náà tún pààrọ̀. wọ́n ní táyà gbèsù. táyà gbèsù. ìgbó ìdàkúrẹ́. eléré ibú mà ló mọ Kèlání yìí kò gbé rọ́pò táyà sẹ́yìn ọkọ̀ yìí. awakọ̀ kí wàá ní ìtumọ̀ ń tẹ̀ sọ. n ó yọ táyà eléyìí n ó lọ ṣe ní ilé epo tó bá ń bẹ ń tòsí bí. ilé epo tó wà ń tòsí ẹ jọ bí ibùsọ̀ mélòó níbi tẹ́ ẹ̀ sọ yẹn síbi tá a wà yìí. n kò jí n tó ń bẹ ń tòsí bí gbọ̀ngàn ni. gbọ̀ngàn gbọ̀ngàn sẹ́gbẹ́dá tẹ́ bá débẹ̀ tó ti tilẹ̀kùn kọ́ ọkọ mi ò dé wọkọ̀ yìí o. ẹ wo adánidúró onígbèsè lọkùnrin yẹn. ojú ọjọ́ ló sì ti parẹ́ yìí ẹja tètè wá kúnrin ẹsẹ̀ wa o. ẹ jẹ́ ká gbowó ọkọ̀ wa wọn ṣáà ti gbé wa débi kankan. lọ́wọ́ eléyìí kọ́ bọ̀ àlè rí gbà ìwà wọn ní ẹjẹ́ àlọ́. ẹjẹ́ àlọ́. ẹ wo bí èmi ò ní lè tẹ̀lé yín o. ẹ dúró. àwọn ẹyẹ ń fò lókè lójú ọ̀run. wọn ò mọ ọjọ́ ìsinmi. ẹranko ìgbẹ́ ìrìn nínú mágíjù. wọn ò mọ ọjọ́ ìsinmi. ẹja ń wẹ̀ tìyẹ nínú ibú. wọn ò mọ ọjọ́ ìsinmi. ọmọ ènìyàn nínú ìgbòkègbodò. ẹ rántí ọjọ́ ìsinmi láti yà á sí mímọ́. ẹ jọ ẹgbẹ́ adé òpópónà márosẹ̀. mi ò rò kó lọ má rosẹ̀ inú Ajíbọ̀ ni mò ń lọ. bó jẹ́ Ajíbọ̀ náà ẹ gbé wa dé àní káti ẹ̀ kúrò nínú igbó yìí bó jẹ́ bẹ́ẹ̀ àá sùnmọ̀ ju bá ti ẹ̀rọ ọkọ̀ torí ẹ̀rú inú igbó yìí ń ba èmi o. ẹ wo èmi ò ní lè tẹ̀lé yín lọ Ajébọ̀ o mo nígbàgbọ́ pé máa rọ́kọ̀ mi tí mo dúró sí torí mo gbọ́dọ̀ dé lu ọ̀nà lálẹ́. ó dáa ó yá. ọgọ́rùn-ún náírà ni owó ẹ̀ ní ọdún. àásán. ẹja ń wẹ̀ tìyẹ nínú ibú. wọn ò mọ ọjọ́ ìsinmi. ọmọ ènìyàn nínú ìgbòkègbodò. ẹ rántí ọjọ́ ìsinmi láti yà á sí mímọ́. ọjọ́ tá ò gbọ́dọ̀ gbàgbé láyé ẹni ni. ẹ kalẹ̀. ìlú ọ̀nà náà ni mo ń lọ sà. ọ̀nà là. bẹ́ẹ̀ ni sà. nídà yìí. ọkọ̀ wa ló bàjẹ́ lójú ọ̀nà. sà ejò sà ilé tíṣù ejò. máa ṣe rere lọ bọ́ bá ti ń ṣe rere ńgbà tó bá pẹ́ tó bá yá ìrè ọ máa tọ oníre wá. ẹ wọlé. ọmọ ènìyàn nínú ìgbòkègbodò. ẹ rántí ọjọ́ ìsinmi láti yà á sí mímọ́. ọjọ́ tá ò gbọ́dọ̀ gbàgbé láyé ẹni ni. ọjọ́ ìsinmi. ọmọ ènìyàn nínú ìgbòkègbodò. ẹ rántí ọjọ́ ìsinmi láti yà á sí mímọ́. ẹ dúró ẹ ṣe kúkú máa tẹ̀lé mi lọ sígbò ẹ bá dán kẹ ẹ wábì kan dúró sí tó bá dẹ̀ di ojú ọmọ lọ́la ẹ máa padà bọ̀ wá síbi. ẹ ṣe gan-an ni ṣe nígbà tí mo kúkú ti gbìyànjú àti débí yẹn ẹ jẹ́ kí n máa lọ ọ̀nà kò kúkú jìnnà mọ́. òótọ́ ni kò jìnnà mọ́ ṣùgbọ́n ọ̀nà náà léwu ju bẹ́ẹ̀ ṣe rò lọ tó tiẹ̀ tún wá lọ jẹ́ àjìn. ẹ ṣe gan-an ni màá débẹ̀ ẹ ṣe. ẹ dúró ẹ má bínú pé wàhálà mi pọ̀ àbí kẹ́ kúkú pé ẹni tí ẹ̀ ń wá bọ̀ kó máa bọ̀ kó mú yín lọ ń bí tí mo bá ṣèwà ń bí ààbò tó pé ó máa dájú lórí yín kí lẹ rò. mo ti pè láìmọye ìgbà mo ń ṣe ló dàbíi pé kò síná lórí aago ẹ mọ̀ ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná ṣe lè má ṣe mọ̀nàmọ́ná. kò burú ó dàrọ̀. ẹ ṣe gan ni o. ó dà. dọ́mẹ̀ bó ló ti ń bọ̀. mo ń bọ̀ láti ìrìn àjò ni. ó tiẹ̀ dẹ̀ da
wọ́n ń lọ. Òkè Àtà ni mò ń lọ. Ojúlé kèló. Ojúlé 15. Ta ló ń béèrè ń bẹ̀? Ọ̀dọ̀ Ayọ̀bámidélé. Kí ni iṣẹ́ tó ń ṣe? Tíṣà ni. Tíṣà ni. Tíṣà ni. Ayọ̀bámidélé tíṣà. Ayọ̀bámidélé tíṣà. Àwọn ọlọ́dẹ àdúgbò yìí mà ló ń gbá ilẹ̀kùn yẹn. Orúkọ ẹ̀ lọ́tún dá pàápàá, kí ló ní í ṣe pẹ̀lú wọn? Mi ní nǹkan kan ṣe pẹ̀lú ọlọ́dẹ. Ayọ̀bámidélé tíṣà. Ó dà pé mi náà ti ń gbòòrò orúkọ mi àmọ́ mi ní nǹkan kan ṣe pẹ̀lú wọn, kí ló ń pè mí fún? Ṣé ká yọjú sí wọn gbà yẹn? Bàbá. Ta ló wà bẹ́ẹ̀? Ọdẹ ni. Àwa ọdẹ ni. Ẹ bá ta sí. Ẹ jọ̀ọ́ ẹ súnmọ́ bí. Kí ló dé wò yìí? Ẹ súnmọ́ wa. Kí ló ṣẹlẹ̀? Ṣẹ́yìn ni Ayọ̀bámidélé. Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Aya àfẹ́sọ́nà yín wo ni wá yín bọ̀ láti ìdálẹ̀? Aya. Ìyàwó àfẹ́sọ́nà. Ìyàwó àfẹ́sọ́nà fún èmi. Bóyá Ayọ̀bámidélé tèmi kọ́ ni ẹ̀ ń béèrè torí mi ò fèèyàn kankan sọ́nà tí mò ń retí, mi ò dẹ̀ lẹ́nì kankan tí mò ń ní kó wá mi bọ̀. Ẹ ní àlejò kankan tẹ́ ń retí? Mi ò retí àlejò kankan. Ẹ wo bàbá, bóyá ká ẹ mú mi débẹ̀ kémi àti ẹjọ́ fojú kojú, ó mọ̀ mí, ó dẹ̀ ń retí mi. Ká mú wọ débẹ̀. Ká mú wọ débẹ̀. Ayọ̀bámidélé. Ìyáàfin. Mílíọ̀nù kan náírà nìyẹn. Ìdí pàtàkì tí mo ṣe wá sùn bíbá ilé nìyí nípa ọ̀rọ̀ iṣẹ́ tájọ sọ. Mo fẹ́ kó fi mílíọ̀nù kan náírà yìí kó lọ fi gba ìsọ̀. Lẹ́yìn ìgbà tó bá gba ìsọ̀ tán, gbogbo iyekíye tó bá máa fi ra ọjà síbẹ̀, agbára Ọlọ́run gbé. Ìyáàfin. Ìyáàfin. Ìbànújẹ́ ò ní dé bá yín. Àmín. Ẹ ní ṣorí burúkú. Àmín. Èmi nìkan tán. Ẹ fún mi ní mílíọ̀nù kan náírà kí n lọ fi wá ìsọ̀ lásán. Ẹ wò ó, ayọ̀ yín ò ní dìbàjẹ́. Ọlọ́run ò ní jẹ́ kí n jọra mi lójú níwájú yín. Gbogbo nǹkan tó máa wá jẹ́ kí n tẹ́ níwájú yín, Ọlọ́run Elédùà tó dá ọjọ́ èní kò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí mi. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ayọ̀bámidélé, o ò lè tẹ́ níwọ̀n ìgbà tó o bá ti gbàgbé àdéhùn tó wà láàrin èmi àti ẹ. Kò sí ohun tí mi lè ṣe fún ẹ. Ayọ̀bámidélé, ṣé wọ́n ti ìgbà tí èmi àti ẹ máa bẹ̀rù ọ̀rọ̀ fẹ́ wa yìí? Mo bèrè lọ́wọ́ ẹ̀, mo ní ṣo níyàwó àfẹ́sọ́nà, o ní òní. Kò sí rárá. Ìgbà tí o ti síyàwó àfẹ́sọ́nà tí mo ti mọ̀ pé èmi nìkan ṣoṣo mo wà nínú ìgbésí ayé ẹ̀, kò sí ohun tó bèrè láyé yìí tí mi ò ní ṣe fún ẹ. Àmọ́ mo fẹ́ kó di nǹkan kan múlẹ̀ nínú Ayọ̀bámidélé. Mi ò ní fẹ́ kó ṣe mí o. Mi ò dẹ̀ fẹ́ kó rí pípọ̀ ojú mi. Torí wípé gbogbo ọjọ́kọ́jọ́ tí n bá mọ̀ àbí mo tiẹ̀ fúnra wípé o tún ní obìnrin mìíràn lẹ́yìn mi. Ayọ̀bámidélé, aburú jù. Yàtọ̀ sí pé mo gba gbogbo ohun tí mo ṣe fún ẹ láyé àti lọ́run, màá tún gba èlé. Lẹ́yìn tí n bá tún gba èlé, màá tún gba èlé. Ọ̀gbẹ́ni Ayọ̀bámidélé.
ọ̀gbẹ́ni Ayọ̀bámi. àlejò tá a sọ fún ẹ pé ó lóun wọ ẹ bọ̀ rẹ̀ tá a fi wá jẹ. Ayọ̀bámidélé wọ́n lọ olóore tì mí ọkọ̀ ló bàjẹ́ lójú ọ̀nà ló jẹ́ kí n pẹ́. ẹ dúró. ẹ wo bí o mi ò rojú ìrì o. mi ò dá ojú ìmọ̀ èmi ò rojú ìrì o olùkọ́ ni mí lóòótọ́ ó ṣeé ṣe kí a ti jọ pàdé níbi tí a ti jọ ń kẹ́kọ̀ọ́ rí mọ orúkọ mi tẹ̀ ń dá yìí ló tún jẹ́ nǹkan tí ó ń yà mí lẹ́nu mi ò mójú yìí. èmi mo dúpẹ́ ọlá mà ni. o ṣáà gbọ́ nǹkan tó sọ ó lóun ò mọ̀ ẹ́. ó mọ̀ mí Ayọ̀bámidélé ó mọ̀ mí. a ní mi ò mọ̀ yín. ó mọ̀ mí mo gbé o. arábìnrin dájúdájú agbódegbà fún àwọn olè yẹn. irọ́ ó mọ̀ mí dáadáa ó mọ̀ mí ẹ̀wọ̀n ẹ ní sùúrù Ayọ̀bámidélé ó mọ̀ mí. wàá bá wa gan náà bẹ́ẹ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ ń ṣe. ẹni sùúrù ó mọ̀ mí ó dẹ̀ mọ̀ mí ó mọ̀ mí ó. èèyàn ló wo mọ̀ àbí bẹ́ẹ̀ kọ́. ẹ má bínú àǹtí ẹ wọlé lọ jẹ ọ̀rẹ́ wa má ṣàfihàn. ó mọ̀ mí dáadáa ó mọ̀ mí wọ́n máa lọ pa mí nìyí. orí mi ẹlẹ́dàá mi wá gbà mí o wá gbà mí o n ò gbọ́dọ̀ kúkú oró wá gbà mí láláì mọ̀wọ́ láláì mẹ́sẹ̀. Ayọ̀bámidélé kí ló dé tó sùn. orí kan fọ́ mi gbogbo ariwo oríṣiríṣi tí mo ti gbọ́ yẹn kò jẹ́ kí òun lè kún mi ó mórí fọ́ mi ni. Ayọ̀bámidélé ṣé kò sí. ó dé lójú pé òun ọmọbìnrin yẹn. èmi ló ni mo fẹ́ sọ mo ní mi ò mọ ọmọdébìnrin yìí ọlọ́run má jẹ́ ká rógun àdúrà mọ́ ni mi ò mọ bó ṣe ń pariwo lé mi yìí kò yé mi ṣé kéèyàn dẹ̀ kábàámọ̀ pé olúwa ẹ̀ ń jẹ́ Ayọ̀bámidélé ni àbí kéèyàn kábàámọ̀ kéèyàn ń ṣe tíṣà tó fi jẹ́ ariwo Ayọ̀bámidélé tíṣà ni wọ́n ń pariwo torí ọlọ́run. Ayọ̀bámidélé sórí ọmọbìnrin tó ń mú lọ yẹn ìgboro náà mú lọ o tó bá dẹ̀ ti mú dé gbòòrò báyìí ikú ni. ìwọ lọ́rùn àtẹlẹ́dá àyà ọmọ arábìnrin máa wà lẹ́yìn ẹ̀ má má jẹ́ kúkú òjijì. ẹlẹ́dàá yẹ àtòrí ẹ̀ nígboro kò sí ohun tó jọ wo ada kò ra káànù mọ níwọ̀nba o gbọ́n tí mo sọ fún ẹ jẹ́ ká sùn. ẹ̀tẹ́ tí ẹ̀gbọ́n mi gbogbo majority ilé ìtajà Madora ẹ jẹ́ ká lọ o. wọ́n ń taṣọ wọ́n ń ta bàtà wọ́n ń tajú ẹ̀rì. ẹ̀yin ọdẹ yìí ẹ ti bàlújẹ́ ẹ ti dolú orí ìlú kodo ẹ bàyẹ jẹ́ kódà ẹ tún bọ̀rún jẹ́ pẹ̀lú ẹ̀sùn ní abẹ́sọ̀nù ẹ̀yin wà ní àyín ẹran tó wà ní gbòòrò sì sọnù ẹ ti bàlújẹ́ ẹ ti dorí ìlú kodò kò
kò síbi tó ti wáyé rí ìṣẹ̀ṣẹ̀ ti torí yín bàjẹ́ bẹ́ẹ̀ ni gbogbo olùtírù rẹ̀ bá ti wáyé tẹ́tí jàkí rédèrèdè ló ṣẹlẹ̀ mẹ́ ọmọdé ibẹ̀ kò ní dàgbà mọ́ àwọn àgbà bẹ̀ wọn ò ní fọwọ́ pawú bẹ́ẹ̀ ni aboyún bẹ̀ wọn ò ní bí wẹ́rẹ́. bàbá ó ti rí báyìí náà ẹ ṣe jẹ́ ká kúkú lé ẹlẹ́yọ̀rọ̀ dìnnà ká tó wá fàbọ̀ bẹ́ẹ̀ díẹ̀ tírú eléyìí bá ṣẹlẹ̀ kí lẹ́ ń ṣe é sí tìlù fi tùbà tí fi tùṣẹ́ ìyí ò ní kẹ́ ẹ là wà lọ́yẹ̀. kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ṣùgbọ́n ó dá mi lójú gbangba gbogbo ẹni tó bá lọ́wọ́ nú bọ́mọ náà ṣe lọ bó bá lu ẹgbẹ̀rún ọdún láyé yóò padà dẹrùn ògún ni. àwọn alálẹ̀ ó sì mú bẹ́ẹ̀ ni mo wí tiẹ̀ ní lọ níbo ni ó lọ èmi balógun ẹ wo àwọn ọdẹ tó kù dà. a ti ránṣẹ́ sí gbogbo wọn wọ́n bá wa ní. wọn àwa tí ì dé ẹ wà tún padà dọ́dọ̀ wọn àtẹ̀yìn tẹ́ ẹ wà ń bí ẹ fọ́n sílùú ẹ bọ́ sínú igbó gbogbo ọ̀nà tó bá wọ ìlú àti tó bá lù jáde ẹ fọ́n sí gbogbo bẹ̀ ọmọ náà gbọ́dọ̀ padà ẹran tí ọ̀ka bá fẹnu sọ ẹnu ọ̀ka ló máa kú sí ó gbọ́dọ̀ padà wá sí gbòòrò ewu òrìṣà obìnrin ò tún wọ gbòòrò kan tó padà mọ́ ọ̀yà. èèwọ̀ ni kò gbọ́dọ̀ lọ ó dé wọ̀ báyìí bọ́mọ bá jágbọ́n kúkú nígbòjò bàbá rẹ̀ náà ó sì gbọ́ngbọ́n sísin nígbẹ̀rún èmi balógun mọ wí bẹ́ẹ̀ níbo ni ọ lọ.